Nínú fídíò yìí ní èní, a máa tọ̀ mọ́lẹ̀ sí kan tó ń jẹ́ fair value gap. Kí ni fair value gap? Kí ni ó túmọ̀ sí? Báwo ni a ṣe ń lò ó? Báwo ni a ṣe lè máa fi ṣe rírà títà nínú ọjà Forex, crypto, stocks, commodity àti index market? Ohun tí a fẹ́ gbé yẹ̀wò ní èní ni. Now, fair value gap kí ni ó túmọ̀ sí? Tá bá nìkan jẹ́ fair value gap, eléyìí ń ṣe àpèjúwe wípé yálà nígbà tí ọjà ń lọ sí òkè tàbí nígbà tí ó ń bọ̀ nísàlẹ̀, ó ní àwọn àlàfo kan tí ọjà fi sílẹ̀ tí àwọn ẹnì kejì tí ó ń kópa nínú ọjà tí wọ́n rí oore ọ̀fẹ́ láti sún ọjà wá síbẹ̀. Nǹkan tá ń pè ní fair value gap nìyẹn. Tẹ́ bá wo àwòrán tí ó wà ní ojú pátákó funfun wa ń bì, a mọ̀ lálákọ̀ọ́kọ́ pé candlestick tó kọ́kọ́ jẹyọ ń bì, alákọ̀ọ́kọ́ tó wà ń bì, ó ní bullish candlestick. Ẹlẹ́kejì tó wà ń bí náà, bullish candlestick. Ẹlẹ́kẹta tó wà ń bí, bullish candlestick. Bẹ́ẹ̀ náà ni ilé tó wà lápá ọ̀tún wà ń bí. Alákọ̀ọ́kọ́ tó wà ń bí, bearish candlestick. Ẹlẹ́kejì tó wà ń bí, bearish candlestick. Ẹlẹ́kẹta tó wà ń bí, bearish candlestick ni. Báwo ni a wá ṣe lè mọ̀ pé ọjà ti fi àlàfo fair value gap sílẹ̀, ìyẹn FVG, tí àpèjá ń jẹ́ fair value gap. F yẹn ni fair, V yẹn ni value, G yẹn ni gap. Gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ ṣe ń sọ fún wa pé gap, value, fair. Kí ni ó ń fair, kí ni ó ń value, kí ni ó ń gap? Ẹ jẹ́ ká wò kan tí ó túmọ̀ sí. Fair value gap. Fún àpẹẹrẹ, ọjà tí à ń wò ń bí, tí a bá wo candlestick tó kọ́ jẹyọ jáde, eléyìí ń ṣàpèjúwe fún wa pé àwọn tí ó ń rà nínú ọjà yìí, nígbà tí wọ́n wọlé ní apá ìsàlẹ̀ ń bí, àwọn tó fẹ́ tà wọ́n kọ́kọ́ sún ọjà lọ sí ìsàlẹ̀. Ṣùgbọ́n àwọn tí ó ń rà wọ́n dá padà sí òkè, wọ́n borí. Ìdí tí a fi ní ìrù ní abẹ́ candlestick yìí ni, tàbí eléyìí tá máa ń pè ní lower wick, yẹn wick. Fún àwọn tó jẹ́ pé àmọ̀ kan tí wick jẹ́, ẹ jẹ́ ká lọ bẹ̀rẹ̀ ní class àkọ́kọ́ níbi tá ti ṣàlàyé nípa candlestick. Fẹ́yìn tí ẹ bá ti wo fídíò yẹn, ẹ wo abẹ́ fídíò yìí, tàbí kẹ́ darapọ̀ mọ́ wa ní online class wa. Ìlú Ìbàdàn ní Mọ́kọ́lá ni a wà. Tẹ́ bá tún wo òkè ń bí náà, ẹ máa rí pé a ní kan tó ń jẹ́ wick náà. Ìyẹn sọ fún wa pé ìgbà tí àwọn tí ó ń rà tí wọ́n sún ọjà dé òkè, àwọn tó fẹ́ tà wọ́n sún wá sísàlẹ̀ padà lórí pé ọjà yẹn wá sí ìparí. Ìdí tá fi ní wick ní òkè ní. A lè ní wick ní òkè, a lè ní wick ní abẹ́ candlestick. Tá bá ti ní wick, ìyẹn sọ fún wa pé kò ń ṣe àwọn nǹkan ló kópa nínú ọjà yẹn. Yálà àwọn méjì ni ó kópa nínú ọjà. Fún àpẹẹrẹ, candlestick form bẹ́lẹ̀. Ẹ ká sọ pé bullish candlestick ni. A wá rí ìrù ní abẹ́, a rí ìhò ní òkè tàbí wick. Eléyìí sọ fún wa pé ìgbà tí àwọn tí ó ń rà tán wọlé, àwọn tó ń tà wọ́n kọ́ sún wá sí ìsàlẹ̀. Ìgbà tí wọ́n sún dé ìsàlẹ̀ níbí, àwọn tó ń tà wọ́n dá padà sí òkè, síbi tó ti bẹ̀rẹ̀ ìpìlẹ̀ ìrìn-àjò ẹ̀. Wọ́n sún lọ sí òkè, ó dé òkè ń bí, ṣùgbọ́n àwọn tó fẹ́ tà wọ́n sún wá sí ìsàlẹ̀. Eléyìí fi hàn wá wípé àwọn tí ó ń rà àti àwọn tó ń tà wọ́n kópa nínú ọjà tó wà ń bí. Ṣùgbọ́n tá bá ń sọ nípa fair value gap, eléyìí sọ fún wa pé apá kan àwọn èèyàn ni ó kópa nínú ọjà, wọn ò fún àwọn apá kejì ní oore ọ̀fẹ́ láti kópa. Tẹ́ bá wo candlestick tó tẹ̀lé ń bí, ẹ máa rí pé ìgbà tí candlestick tó lọ sí òkè, kò sí àwọn tí ó fẹ́ sún ọjà wá sí ìsàlẹ̀ láti lè ní ká ní ìrù ní abẹ́ tàbí wick. Bẹ́ẹ̀ náà ni ààrẹ àwọn tó sọ́jà lọ sí òkè ká lè ní ìhò tàbí upper wick. Ṣé ń ṣàkíyèsí ẹ? Tẹ́ bá wo candlestick ẹlẹ́kẹta, ẹ máa rí pé a ní ìrù díẹ̀ ní orí, a tún ní ìrù díẹ̀ ní abẹ́. Ìyẹn sọ fún wa pé àwọn tí ó fẹ́ tà wọ́n wọlé díẹ̀, ṣùgbọ́n agbára àwọn tó ń rà ó pọ̀ ju àwọn tó fẹ́ tà. Bẹ́ẹ̀ náà ni ní òkè náà, àwọn tó fẹ́ tà agbára wọn ó kéré sí àwọn tí ó ń rà. Now, ẹ ká ṣàkíyèsí ìkan tí a lè rí láàrin candle alákọ̀ọ́kọ́, ẹlẹ́kejì àti ẹlẹ́kẹta. Tẹ́ bá wo candlestick ẹlẹ́kejì, máa rí pé ó ní àlàfo kan tó wà láàrin. Tá bá pa àlàfo yìí papọ̀,
ẹ jẹ́ ká so papọ̀. Ìyẹn àlàfo tí ó wà ní òkè ibi tí ó ga jùlọ tí candlestick alákọ̀ọ́kọ́ nínú ọjà tó ń báyìí níbi tó dé. Ẹ máa rí pé òkè tó ga jù ní, ẹ jẹ́ ká fà á. Òkè tó ga jù ní. Now, ẹ jẹ́ ká wá abẹ́ tí ó jìn jù ní candlestick ẹlẹ́kẹta tó wà níbí. Abẹ́ ò ní bí, ẹ jẹ́ ká fà á. Now, àlàfo tí ó wà láàrin candle alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́kẹta, àlàfo tó wà níbí ni à ń pè ní fair value gap. Ohun tí lè túmọ̀ sí ni pé fún àlàfo tí a ní láàrin bíi, ó ń sọ fún wa pé ọjà ní orí ọ̀fẹ́ ní ọjọ́ iwájú láti ṣàn padà wá sínú bíi láti wá dí àlàfo tó wà níbí láti lè wá balance tàbí kó wá jẹ́ efficiency. Ẹ má ṣe gbàgbé pé fair value gap ó ní oríṣiríṣi orúkọ tí a lè pè ní ọjà fún àwọn elédè Gẹ̀ẹ́sì. Àwọn míì máa ń pè ní inefficiency. Àwọn míì máa ń pè ní imbalance. Tẹ́ bá ti gbọ́ imbalance tàbí inefficiency, fair value gap náà ni ó túmọ̀ sí. Ó ń sọ fún wa wípé ọjà yìí kò dúró gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó wà. Àwọn kan ń kópa ju àwọn kan lọ nínú ọjà. Ó yẹ kí àwọn tí ó ń rà àti àwọn tí ó ń tà, ó yẹ kí wọ́n jọjọ wà ní balance tàbí ó yẹ kí agbára wọn kó dọ́gba. Tí ó bá ti wá dọ́gba, àwa sọ pé imbalance, inefficiency, ọjà yìí kù káìtó. Ṣùgbọ́n tó bá bára mu, a sọ pé ó wà balance, ó wà efficient tàbí kò sí fair value gap. Ṣùgbọ́n nínú ọjà bíi níbi alákọ̀ọ́kọ́ 1, ẹlẹ́kejì, ẹlẹ́kẹta, àárín bíi ó ń fi hàn pé ọjà yóò wà balance, kò wà inefficient. Àlàfo tó wà ní àárín ẹ̀ ní fair value gap. Àlàfo yìí ń sọ fún wa pé ní ọjọ́ iwájú àwọn tí ó fẹ́ rà wọ́n ní oore ọ̀fẹ́ láti ṣe kí ni kán máa wá láti rà níbí. A mọ̀ wípé a ti kọ́ wa wípé a gbọ́dọ̀ máa rà ní ìrà ọ̀wọ́n. A gbọ́dọ̀ wá kí ọjà kó wá sísàlẹ̀ ká lè rà ní owó kékeré. Tí a bá fẹ́ wá rà ní owó tó kékeré, ara àwọn ibi tí a ti máa wá láti rà ní tí a bá ti rí tí fair value gap bá ti jáde. Eléyìí sọ fún wa pé bíbí ní oore ọ̀fẹ́ láti jẹ́ demand ní ọjọ́ iwájú. Demand ni ibi táwọn èèyàn ti nífẹ̀ẹ́ sí láti máa rà nínú ọjà. Ṣé yé wa bẹ́yẹn? Ìyẹn túmọ̀ sí pé tọ́jà yìí bá padà wá tó ṣàn wá síbí, àwọn tí ó nífẹ̀ẹ́ sí láti rà tí wọ́n fẹ́ rà ní ìrà ọ̀wọ́n ní òkè ń bí, wọ́n máa wá oore ọ̀fẹ́ láti rà nínú àlàfo tó wà ń bí. Ìtumọ̀ fair value gap nìyẹn. Eléyìí ń sọ fún wa nípa ọjà tí ó ń lọ sí òkè. Báyìí ẹ jẹ́ ká wo ọjà tí ó ń bọ̀ ní ìsàlẹ̀. Fair value gap náà lè jáde nínú ọjà tó ń lọ sí ìsàlẹ̀. Fún àpẹẹrẹ, tá bá wo candlestick tó wà ń bí, pupa ni alákọ̀ọ́kọ́, ẹlẹ́kejì náà pupa ni, ẹlẹ́kẹta náà pupa ni. Tẹ́ bá wo candlestick alákọ̀ọ́kọ́ tó wà ń bí, ẹ máa ní pé ó ní ìrù ní abẹ́. Ṣé rí? Tá bá tún wá wo candlestick ẹlẹ́kejì, ó ní ìhò ní òkè tá bá fàlà sí. Àlàfo tí ó wà ní àárín candlestick alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́kẹta tó wà ń bí ni fair value gap. Tá bá sọ wípé fair value gap wà nínú ọjà tó ń lọ sí ìsàlẹ̀, èyí lè sọ fún wa pé ní ọjọ́ iwájú àwọn tí ó fẹ́ tà ní oye tí ó kéré tí wọ́n fẹ́ jẹ́ kí ọjà kó wọ́n. A mọ̀ pé tá bá jẹ́yàn tó ń ta ọjà, tá bá ń ta ọjà ní 1,000, torí ọ̀fẹ́ bá wà fún wa láti tà ní 1,500, a máa wá èrè tó pọ̀. Ṣé yé wa? Now, yẹ ká sọ wípé àwọn èèyàn ń tajà níbí ní 1,000. Wọ́n wá wò wípé orí ọ̀fẹ́ wà tàbí wọ́n ń gbọ́ ayẹyẹ wípé ó ṣeé ṣe kí ọjà yìí kó wọ́ ẹ̀ lọ sí òkè ní ọjọ́ iwájú. Wọ́n lè ṣe sùúrù kan máa ta ọjà yẹn pé kí ọjà yẹn kó lọ sí òkè. Now, tí ọjà yẹn bá lọ sí òkè tó lọ sí ibi 1,500, tí wọ́n bá tà, wọ́n á ní èrè tó pọ̀ sí. Ara àpẹẹrẹ fair value gap ni. Fún àpẹẹrẹ, àwa tí a rí pé ọjà ti wà ní ìsàlẹ̀ tó ti wà ní oye tó kéré, tí a bá ń wá ibi tó jẹ́ pé a ti fẹ́ tà ní oye tí ó ga ká lè rí èrè tó pọ̀, ara àwọn ibi tá a ti máa wá láti máa tà ní fair value gap. Ìyẹn túmọ̀ sí pé fún àwọn tó fẹ́ tà ní ọjọ́ iwájú, ọjà ní oore ọ̀fẹ́ láti lọ sí òkè, lọ sínú fair value gap yìí tó di pé ẹ máa padà bọ̀ wá sí ìsàlẹ̀. Ìyẹn ni pé ọjà tó wà ń bí kò wà balance, kò wà inefficient. Ìyẹn túmọ̀ sí pé inefficiency wà ń bí, imbalance wà ń bí tàbí fair value gap ó wà níbí. Nítorí eléyìí, ọjà ní oore ọ̀fẹ́ láti ṣàn wá sí òkè. Tí ó bá ti fìlì àlàfo tí ó wà ń bí,
tí ó bá ti dí àlàfo tó wà níbí ó ní oore ọ̀fẹ́ láti máa ṣàn padà ní ìsàlẹ̀. Ẹ jẹ́ ká sọ wípé candlestick tó wà níbí, ẹ ká sọ wípé a rí ìrù ní candlestick ẹlẹ́kẹta tó jìn wọlé sínú candlestick ẹlẹ́kejì tó wà níbí. Níbi bíi a lè sọ wípé fair value gap wà mọ́, ṣùgbọ́n tá bá sì rí àlàfo tí ó ti dí fún àpẹẹrẹ àlàfo òkè tó ga jù ní candlestick alákọ̀ọ́kọ́ tó wà níbí, tí ọjà ò bá sún wá sí ìsàlẹ̀ dáadáa a sì lè sọ pé fair value gap. Ṣùgbọ́n tí fair value gap bá ti ń kéré tí ó fẹ̀ dáadáa agbára ẹ̀ ti ń dínkù. Ṣùgbọ́n yẹ ká sọ wípé ọjà yìí ṣàn wá sí ìsàlẹ̀ dáadáa ó dí òkè tó ga jù ní candlestick alákọ̀ọ́kọ́ yìí. Tá bá ti lè rí pé candlestick ṣàn wá sí ìsàlẹ̀ ó dí ibi tí ó ga jù ní alákọ̀ọ́kọ́ ń bí a ní fair value gap mọ́. Ọjà yìí ti wá dá kíni, ó ti wà balanced, ó ti wà efficient. Ìyẹn sọ fún wa pé àwọn tí ó ń rà àti àwọn tó ń tà wọ́n kópa nínú ọjà níbí. Ṣùgbọ́n tí a bá rí tó jẹ́ pé òkè tó wà níbí bí ó ṣe wà báyìí ọjà ò ṣàn wá sínú ẹ̀, ìyẹn túmọ̀ sí pé fair value gap wà, imbalance wà, inefficiency wà. Bẹ́ẹ̀ náà ni tí a bá wo bearish candlestick tó wà níbí, jẹ́ ká sọ wípé ọjà yìí ìgbà tí ó ṣí ní candlestick ẹlẹ́kẹta tó wà níbí nígbà tí ẹlẹ́kejì ti ṣe tán, jẹ́ ká sọ wípé àwọn tó fẹ́ rà àwọn wá sún ọjà lọ sí òkè, ó wá wọnú candlestick ẹlẹ́kejì tó wà níbí. Eléyìí sọ fún wa pé àwọn tó fẹ́ rà wọ́n kópa, kò ń ṣe àwọn tó fẹ́ tà nìkan ló ń kópa nínú ọjà yìí. Eléyìí sọ fún wa pé a ní àlàfo mọ́, àlàfo tó wà níbí ó ti dípa. Ìyẹn túmọ̀ sí pé kò sí fair value gap, kò sí inefficiency, kò sí imbalance mọ́. Eléyìí sọ fún wa pé ọjà yìí ti wà balanced, ó ti wà efficient. Àwọn tí ó ń rà àti àwọn tó ń tà wọ́n jọjọ kópa nínú ọjà níbí. Eléyìí sọ fún wa pé ní ọjọ́ iwájú o kò sí ìdí tí ó dájú wípé ọjà lè padà wá síbí. Ìtumọ̀ fair value gap, imbalance, inefficiency ni. Báwo ni a ṣe lè lò tá lè máa fi ṣe rírà títà nínú ọjà? Tí ó bá wù yín láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí, ẹ wo link tí ó wà lábẹ́ fídíò yìí kẹ́ lè tẹ̀síwájú nínú fídíò tó tẹ̀lé bí a ṣe máa fi hàn yín bí ẹ ṣe lè lò ní orí chart láti lè build strategy láti máa rà, láti máa tà, láti lè máa kó èrè tó pọ̀ wọnú trading account yín. Tí ó bá wù yín láti tẹ̀síwájú láti máa kọ́ bí ẹ ṣe lè máa ṣe rírà títà nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market, ẹ wo link tó wà lábẹ́ fídíò yìí kẹ́ darapọ̀ mọ́ wa. Ìlú Ìbàdàn ní Mọ́kọ́lá ni a wà. Ẹ lè darapọ̀ mọ́ wa náà ní orí online class wa fún ẹ̀yin tẹ́ sí nílùú Ìbàdàn tàbí tẹ́ sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ comment, ẹ like, ẹ pín fídíò yìí. Ẹ má ṣe gbàgbé láti subscribe. A máa rí yín nínú apá kejì fídíò yìí. Ẹ ṣé.